الله. الحمد لله رب العالمين. أبي وفاك ولو أبي فو ولو أبي وفاك ولو بعد جميلة رب السواه ولا قادر غيرا وباتي وسيلة مرتالي فكي ولو وباتي وصول واتالي فكي ليلي المحب من تقوى وضوء ما فانه بين دوبة مبيارة المحب من تقوى انتم افينه بين تنقيه على نفقه بامبو ولا يحب من عباد عمل عربا دونا وباتوني ما فينا انتبات جسف كامل انجر احمد هو حمد الحمدي عن ربك والله عن يفو عن يلوني وقوامة من يلو واشكر وشكر شاكري بس نيات ربك والله نيوكوت وقوامة من ربك انا في ربك والله ديوانا لانا في ربك والله أشهد أنه إله لا إله إلا هو أو أنجلي بيبقى صلوة من لا يلوه أنجلي صلوة تاما بلوه لا يلوه الله يطعم ولا يطعم إذا لم يكن باتا نبفي هنا رباتي من فني لون جاتي وسنتي من ولو لون جاو يعطي ولا يرقى إذا لم يكن باتا هنا نمان تاني لورا سنتي لا رجوني أكبر باكيتي لصد الله الله رو لا شريك لا أبعي أباتي ودرب الله لا شريك لا أباتي ودقوي الله لا شريك لا أباتي ودسوبت الله وهو الواحد السنتر إذا لم يكن الله باتا نبفي أبعي أكبر داكو فرارا يتيبون يمكواشي اللهم صل وسلم على محمد بن عبد الله عليكم كيولوم عليكم كيولوم قالوا ما اشفى نبوى محمد شاء عبد الله من ارسله الله رحمه للعالمين ان قالوا ما اشفى ما جاء يبقوا بلايين من لم يزل رؤوفا رحيما بالمسلمين وغير المسلمين انا بيتو يبقوا لاني تينجي عنو تينجي ونكونيك مبقوا مسلمين اتبعنا فانتو جاء مسلمين وريك لا نبي جاءوا رسولنا مين انا بيجاءوا انا بيجاءوا تشكا يبقى يفوق مالسي يا رب الوقت صلي وسلم دائما عليه باش عليكم كانت وقفوا ندوى محمد وعلى آله وأصحابه لا يوم القارعة وما بوارا لا نبي أكبر وأصحابه لا تشبه وجوه مكوه ثم أما بعد لا يوافنا فإن موضوع خطبتنا اليوم نيتو ما جاء قولي روالوني هنا الخيانة إما شيء جنبا إما شيء جنبا المشاقة في نيجيريا إفون بمي تنشي لنو نيجيريا دوني إفون بمي تنشي لنو نيجيريا دوني تيبو وقان للوتو لوسي تيبو وقان للوتو لوسي كيني فا إخوة الإيمان إن الخيانة إن تابو ورما قوما نيوني بكلا مبيني إما شيء جنبا وملاكجي هو استمداد بما يتمنى عليه الإنسان من الأموال والأعراض هنا نكيا ما شكيا ما كيا ما شجابا لوري نتي وانتي في بامسي الله نبي أولي أبين بي أمدو كيا كاني نواق بسي الله كوسي سجابارة كوسي سجابارة أبين بو تمنى أبين بو بفن نبي وزي بفن كيا فاني كمي وابوال وفدا كيا كنفر أبونو كمي وجمبالا وكبان وفتا جا intoketa into lora ni 100 naira into je quarter o jere ni na ko jere 20 naira 50 naira ka ma ri pe to beta iko ma lo jere 100 naira lori 100 naira un ni ola pe ni lara ni uru ba ma o ja bala ko ni wal khiyanatu aidan ita pe ita ba ba kana hiya qusadun min fil wafa o na ni ke ya ma di ade o ko ade o ta ti jo ni ka jo ka ma di ade o ko what a free to insani في وقوق الغي اتكمنيا وما وجا يا لانا نبي امي بوت يا بوك فو مالا كيره التي تحت يدي يتم بلو لا بير هنا ني وتو جوغا توري بيني كان اوتي بوتي بوتي جوغا لوري امو شيره هو ني كابا هو وادي لا كو بي سيكي غا كو يا شي بي ها فان او يوكو جامبا دي بي كو ما فو ني يتو يوكو فو مو تو بات وان دي كو تو جي تو ني وو ني او iwo won ni o jamba lo npe be ko wa di iwo na ko ma fun won ni to ye ko fun o jamba ni ko di iwo na ko ma fun won ni to je ko fun o ikhlas al iman e ma ya wan wan siwa inna al khiyanata shawari jamba ta so yi qad ammat fi mujtama'i al islami o ti ka kiri nu abuju awa muslimi qad ammat fi baladina nigeria o ti ka kiri nu nigeria yi lo ni
ẹn ti ń ta bisikíìtì bisikíìtì tẹ bá rà ní kankan tiẹ yà mí lẹnu ọjọ wo mi nígbà tẹnìkan ẹnìkan gbogbogbò gbé bisikíìtì wá fún wa nígbà tá a máa ń já bisikíìtì náà bisikíìtì tá a máa ka mẹwàá nínú rẹ mẹwàá la máa ń ka nínú rẹ nígbà tí máa ń kókó kókó lẹ yiri ẹ wọlé bí mo dẹ kó pé nílò ló wà ní ọ ní márùn áá ẹni lọ tún wá ta wọn ní seventeen naira mo ti ń kí ọ náà ó tó yẹ pé wọn náà wà mo ti ń kí ọ káá kéèlú nàìjíríà yìí náà fifteen naira ni wọn ta tẹlẹ tẹẹfùpá mẹwàá ní àdúgbò tuntun mẹwàá lọ kólé kàdúgbò lé méjì pọ nísìnyí wọn ti di kó o ti di márùn àbí mẹrin ẹgbàá márùn bí àbí kẹgbàá mẹrin bẹ wọn tún wá ta seventeen naira àdúgbò nàìjíríà yìí náà láwa o àwa ń ṣe jàǹbá fúnra wa. Jàǹbá yìí wọ́n ń lọ káàkiri wọ́n ń ṣe jàǹbá fúnyàwó ọkọ ní ọyàwó náà ń ṣe jàǹbá fọ́kọ́ àwọn olórí ń ṣe jàǹbá fáwọn ọmọ ìlú àwọn ọmọ ìlú náà ń ṣe jàǹbá fúnra wa àárín ọmọ ìlú ara wa tún ṣe jàǹbá fúnra wa. Bí pàtàkì ìmọ̀ àná. Kọ́lọ̀ ń lọ ọ̀hún ta àyà ọlọ́run bá aláàjọ ó yẹ wá o yẹ àjọ alẹ́ ní iná àmẹ́lẹ́ ọlọ́run pẹ̀ ìtẹ́ nígbàgbọ́ ما جنب الله الله صلى سورة الأنفال في آية 27 قال يا أيها الذين آمنوا قوا أيمانكم لا تخونوا الله مسلمين يوم ما جنب الله توبا باي شي سورو رو بيلو ري توبا باي شي لودو رو بيلو ري لو ني سي اپورايس تا وا كان شي راني 60000 مون تي سو بي اپورايس دي لو 80000 تشينو لو تشاسي ما جاو تشاسي ما جاو تو ريشا sáàsì máa ma jẹun àbí káwọn ẹ jẹ alọ máa bóyá bóyá koríko yìí tó bá káwọn dọkítọ bá wà wò sáà lè mọ sọdún jẹ tó bá tilẹ̀ ń ta lè má ma jẹ tí ò bá lè má dání wú bóyá o torí kí ni yìí lágbára lọ o ìyàwó àtọkọ dogun nínú ilé ńgbà ọkọ bá owó tẹ ọkọ owó tí ọkọ fún ìyàwó tẹlẹ o ti mọ pé tó o bá ti kó 20,000 fún ìyàwó o ó tún di ìgbẹ̀yìn oṣù káwọn máa sọ ó tún di ìgbẹ̀yìn oṣù 20,000 àbí kó fún 20,000 lẹ́ẹ̀mẹ́ta lóṣù kó tún tuntun parí àfàì jẹ́ bẹ́ẹ̀ wọ́n rí fífi fíìmù máa ṣe lẹ́nu lé yẹn wàhálà ó ṣe lẹ́nu lé yẹn sotori náà kò là ń lọ nàìjíríà kò là ń lọ wàhálà yìí pọ̀ o jàǹbá sì ló ń lé wa lọ́bẹ̀ o jàǹbá ló ń fọ átíkù fún wa nàìjíríà o à ń jàǹbá ara wa ni ọ ìlú nàìjíríà dájú ó dá àwọn bàbá wa tí ó yẹ kó wọn lọ lé ìwé nígbà táwọn bàbá tí wọn lọ lé ìwé oúnjẹ kọkọ ní pépà rìsíìtì báyìí tó yẹ pé wọn máa mú lọ kọ máa fi gbá oúnjẹ ọfẹ tí wọn jẹun tí wọn tún yó kọ máa mọ gbá wọn jẹun wọn lọ títí kò ní sí wàhálà wọn lọ títí wọn kò ìgbésí ayé lọ ní rọrùn orí tọ́mi láńgbì yìí náà ń gbà kò ń sowó epo ni wọ́n fi kọ́ owó àgíríkì àgíríkì ni wọ́n fi kọ́ owó wọ́n fi kọ́ tọ́mi láńgbì yìí náà ń gbà lójoojúmọ́ yìí nígbà tí epo wá dé ní fìtí náà dé nígbà tá a rí lànà epo ni wàhálà yìí dé nígbà tí lànà epo dé ni wàhálà fìtí náà bẹ̀rẹ̀ sí ní dé oníkàlùkù ń sọ 19 naira wọ́n sọ ní 9 billion naira wọ́n sọ 100,000 naira wọ́n sọ 100 billion naira nígbà tó di bí èèyàn kan dẹ̀ jí láàárọ̀ lọ́sàn-án tó sì kó 9 billion dollars jẹ́ lórí ìlú wa yìí bó la ń lọ. Àfi ìwọ ibi tí mo fẹ́ gbọ́rọ̀ lọ náà ní pé àwa tá ń bẹ nínú ìlú ọlọ́run ti kọ́ ọlọ́run ti kì wá nílọ o ọlọ́run ṣe ìgbẹ́ra fún wa nàìjíríà tẹ́lẹ̀ àmọ́ wa la ṣe àwa la yí ìgbẹ́ra tọ́lọ́run ṣe fún àwa la ṣe pèpè ní lórí ẹ̀ o ọlọ́run aláà sọ fún wa ní súrẹ́tù náà ni ọlọ́run ní wàdọ́rọ̀bọ aláàbù mẹ́fẹ́lẹ́ ọlọ́run ní àpèjú ọlọ́run ti ṣàpèjúwe kankanlẹ̀ kọ́ríyàtà ìlú kan bẹ gàánẹ́tì àmínẹ́tà tó yẹ pé ìfọ̀kànbalẹ̀ sì ń bẹ nínú ìlú náà mùtùmọ̀ ìnẹ́tà wọ́n ń gbádùn ìgbésí ayé wọn kò sí fìtí náà gbogbo ọmọdé ń dàgbà nírọ̀rùn ẹ̀kọ́ ọ̀fẹ́ ń lọ àgbàlagbà náà bí àgbàyà gbogbo ń ṣe ìgbésí ayé wọn rọrùn yàtí ààrẹ sí kó ààrọ ọmọdé ní kúlímẹ̀ká
gbogbo won je irorun o je won le njade gbogbo gbogbo ise aye lo to ba yin potu je ti patipa lo yin potu je won ni $80 je pada owo Nigeria to ati dollars won jo ke be bayi ni ko si $1 na ni $1 $1 na ni $1 ko ju be na ro ya ti a ri school ha ko da ni kulli maka de je mu Nigeria won lo won wa lori kirishi ta fu je gbadun lo elo mi o mu $10 lo nigba na mi o yo mu $10 lo soja yo si ra kan yo tu gba tu yo tu gba tu naira wale mo ri ri si je nikan to ra mato mato me bensi kan bayi ati mo bensi kan to popular bayi to fe ni e bayi bensi ngba teni kan ra o lo mu ra ni $30 bensi ta won kan tun para mo lori ti won lo fi nkan mo be pato obirin ti won fi lo ra bensi bi si òun làwọn ló ti wá ní millions upon millions ọlọ́run ni àti àrí sùkú àárọ̀ ọ̀dọ̀ mi kú ni mẹ́ka ni ọlọ́run mú ìgbádùn nàìjíríà wa lọ́nà tó ọ̀nà oríṣiríṣi ọlọ́run mú ìgbádùn nàìjíríà wa àmọ́ ibi tí pírọ́blẹ́mù ti dé ni pé kọ̀kẹ́fọ́ra ti bí ánìmú mi nílá gbogbo tọ́lọ́run ṣe fún òjò wọn lójú kọ̀kẹ́fọ́ra ti bí ánìmú nílá gbogbo tọ́lọ́run ṣe fún wa nàìjíríà òjò wọn lójú mọ́ nígbà tí gbogbo ẹ bẹ̀rẹ̀ sí ní dé ta bẹ̀rẹ̀ sí ní ilé epo àwa mọ ìyọ́ ọlọ́run mọ́ nígbà tí gbogbo tẹkinọ́lọ́jì bẹ̀rẹ̀ sí ní ti ní wọlé ta bẹ̀rẹ̀ sí ní lọ fóònù ìró bẹ̀rẹ̀ sí ní dàgbà sí ṣìnà bẹ̀rẹ̀ sí ní dàgbà sí ìranu bẹ̀rẹ̀ sí ní dàgbà sí kọ̀kọ́fọ́ra ti bí àdìmílá àwa bẹ̀rẹ̀ sí ní ṣe kẹfẹ́rí ní ìdẹ̀rọ ọlọ́run àbí kíkà àdẹ̀rẹ̀ ọlọ́run mọ́ obìnrin sọra rẹ̀ lọkùnrin ọkùnrin náà sọra rẹ̀ lóbìnrin àwa ń bẹ̀rẹ̀ fìtínà nínú ìlú kọ̀kọ́fọ́ra ti bí àdìmílá gbogbo àwa mọ iye oore tó lọ́n ṣe fún amọ́ ọlọ́run wá gbé agbára rẹ̀ lé fàdà kọ́ ọlọ́run ní bá ṣe ìjọ ẹwọ ọdún tá a ti ń pago ibi àtọdún náà ló ti bẹ̀rẹ̀ ó jẹ́ bẹ̀rẹ̀ sí ní tóbi báyìí àti ìmọ̀ bá ṣe gbọ́ mẹ́ báyìí àti ìmọ̀ bá ṣe gbọ́ mẹ́ fàdà kọ́ ọlọ́run ní bá ṣe ju ìwẹ̀lùfọ́ọ̀mù ẹbí ó jẹ́ bẹ̀rẹ̀ ní o àlùfọ́ọ̀mù ó jẹ́ bẹ̀rẹ̀ ní o ìbẹ̀wò ó jẹ́ bẹ̀rẹ̀ ní gbogbo alẹ́ ní mọ́ dáadáa níṣì sọ́jú àwọn eléyìí ò lé sójú wọn rọ̀ nǹkan fún ọmọ àwòrán mọ́tò torí ìbẹ̀rù náà ni torí kọ́ máa lè jẹ́ agbẹ́nu ẹnu ni ò fẹ́ sùnmù lé bí ó ti gé ti ta ó ti gé ti ta tán yóò tún wọlé yóò tún túnlẹ̀kùn náà tì yóò tún wọnú pálọ̀ rẹ̀ kó tó wọnú yàrá tiẹ̀ náà yóò tún tilẹ̀kùn lẹ́yìn ẹ̀sọ́ fún mi ìbẹ̀rù yìí náà ni ìbẹ̀rù yìí ló léwa débẹ̀ ebi yóò ní kánlẹ̀ ọ àfikà túra wa ṣe o ebi yóò ní fúwọ́pù àfikà túra wa ṣe o àfikà túra wa ṣe ìwọ náà tó gbọ́jà kalẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní àwọn owó tẹ̀tẹ̀ tó ní àwọn loan determined prices yìí náà àwọn loan jẹ́ determinant fún price gbogbo nǹkan tá a rà á dọ́jà lẹ́nu ìyìn tó rà lẹ́nu ní $1,000 tó bá máa débẹ̀ lọ́la báyìí mo ti ní o ti di $2,000 kí ló ń tẹ̀lẹ̀ àwọn olóń determine prices àbí ìkóró ẹni tó ṣe analysis kan ó ní cement mo sì lẹ́nu kan tó ra cement ní $4,500 ní early january o $4,500 ní early january ẹ sọ fún mi ní cement ń sìn yìí bí o bá ti máa wọ $9,000 lọ́wọ́ yìí kí ló ń ṣe nìkan kan ìlà ayé náà mo là ń lọ lù yìí àwa ni ká wọra wa o gbogbo alájọ ti sọ́fin rẹ ìwọ ni o ti sọ́fin rẹ ìwọ ìyá ìwọ bàbá náà ti sọ́fin rẹ àwọn ohun ló ń dì tàbí price yẹn náà kò àwọn ìjọba wa kọ́ lọ́ bá aṣàánú fún wa mi ìmọ̀ bí wọ́n ní bọ́dì tó jẹ́ pé àwọn ni price kọ àwọn bọ́dì tó ń control price yà ló nù àwọn price control body àdúgbò bóyá ní àmì yìí tiẹ̀ mọ̀ torí tó bá jẹ́ pa mi ni kò jẹ́ kí price máa sáré ga ló plan ní ìṣẹ́jú kan ìṣẹ́jú méjì ẹ̀dúgbẹ́ ọkọ̀ àti ìyàwó kan gbádùn àwọn ọmọ ẹnu lé kíní yóò ní dúró in tí ó sì níbi dúró náà lọ́rọ́ ọlọ́run allah subhanahu wa ta'ala ọlọ́run sọ́run sọ́run tó ráì ní ayé àkọkànlá
قولوا إن الله لا يغير ما بقوم. إن الله لا يغير ما بقوم. بني يا بني بني تنتي عدو طبعا